elekefa ona ni asadaqatu fi ramadan kama se sara ninu ramadan ayu al bukhala wa ayatu al bakhilat eyin ogbologbo ahun lokunrin lobirin koda ke yo ma sarun ki ramadan o to de ti ramadan ba wa de bo ba to wa ba ya lala ahun eyin o lose ti opo tora won ti won nanu ramadan won fi aba kekere gba inla lodo olon ni won si se die won gba lada re pete afa abdullah ibn abbas wada allah taala anhuma oni kana rasulullah sallallahu alaihi wasallam abdullah ibn abbas en royan nabi wa muhammad sallallahu alaihi wasallam en royan nabi fun wa oni kana rasulullah sallallahu alaihi wasallam ajwadan nas oni eri annabi sallallahu alaihi wasallam oni o lo toreju wa aji wadama yakunu fi ramadan igba to wa toreju lo o na ninu ramadan anabi woni ka ma ko se abi sunna nabi lazim se kini lanse a o se sunna ko ma nawo lo le ya owo nla soto to fe nanu ramadan adisi kere oni pare owo re oni tan aluba oni wo owo re olohun ni ki adahun sinu adisi kere to mo ran to ba se sara ninu ramadan wala nabi man tore gan ninu ramadan afawa abdullah ibn abbas oni fa rasulullah sallallahu alaihi wasallam oni eri annabi ojise olohun oba wa kolohun ba ke oni aji wadu bil khairi min ar-rihil mursala wala nabi man tore ju bi ategun agan awon ategun nla bi se bo se po to yen ti mo wo gbogbo le yen oni ore annabi man wole awon yen ju ategun yen lo sebe adegun la ba nfe ko sile ti oni wo won ni ko sile te de ni ramadan nile awon talika ti won ni so fun yi pe ah anabi ti ranse sibi anabi ti ranse sibi anabi ti gbe nkan wa bi eyi to ni nfun yan eyi to won ko wa fun yi to npin ramadan o su soda ko ni ina won sara to daju laye ona ni sara te yan se ninu ramadan hadith kan wa lodo imam tirmizi hadithun hasan sahih hadithun hasanun sahih lodo imam tirmizi hadith hasan itume ni pe leyin sahih ipo elekeji lohun wa ti won pe ni hasan baba sheikh salih al uthaymeen rahmatullah alayhi awon mo hadith yen wa won se quote pe hadithun hasan lati odo imam at-tirmizi woni anabi ni ma fatara saima gbogbo en to ba se alawe lenu labidun lo fun ni osan lo fun ni omi lo fun ni onje rice lo fun ni amalani ebani kana lahu mithlu ajrihi dede lada teni ti won se lenu ti o gba dede e la fun eni to se lenu ghayra annahu la yanqusu min ajri saimi shay'a lada eni ti won se lenu na o si ni diku tero ma wa ba wo to fe je iftor pe se won ni gba lada temi kan fe ni to fun mi lo nje anabi ni lada ti wo to jeun ko ni diku ameni to fun oni iftor yo gba dede lada to gba itume ni pe o mo wa gbiyanju ko ri pe awon laini awon laini alaini ni won ni ka fun awon ti o ni ti won fi sinu ninu ramadan taftur saimin opolopo awon enire won ma gbiyanju won ni imam ahmad rahmatullah alayhi won ni weda sinu imam ahmad ti imam ba ti ki maghrib tan won wa ni waju masalasi won ma wa ri ti enikan tin koja ti won fa lowo lo le ti won do lo le sinu titi ogbon ramadan awon lohun lala wa gbe trailer ale won wa lo sibi ile onje rawon mr big se wa yen won wa lo be won wa package onje sinu pali won fi osan sibe won fi juice sibe won fi tan die sibe won wa fi rice sibe won fo mi sibe won wa fi tayin sibe yo don tayin awon lowo ni ye awon tan mo wo nanu wo lowo olosi ni wo tori bo na endi o ba ti nawo ke so lowo ẹni tí ń ná ni wọ́n ń pè ní kíni olówó wọ́n gbà tó ń ná
olusinyo tori atolose ati wo e mejeje ejo nani ke wa ni wona o olo ni ya wa lolose o gbogbo eni kokan wa wa tan saun ka gbianju ka wa na ka se teftiru saim mo wa ni haram makka ni odun kan baba adugbo kan baba yen o ti wo bi 120 o ti ruku mi ma lo bayin ruku lo ni o ti te mi se rin na niye gbogbo egun ara re ti jade baba yen wa ro iram iram tan ma oro modi o fi aso iram o fi bora o wa gbe apede si waju oye labidun membe date gbogbo awon yen tan ma wa nkoja ni waju e ni wa nbe won ni e dakun iftar e ba nje e ma pokere iftar iftar be yo fe gba gan te ba ri oju baba won eyan gba lo re oju re wa kon wa pe iftar e dakun e ba ngba tori baba ti mo pe won tin pale malik yama ara n to won si ba lodo olodun na ni to won ko sinu apere won to ba si alawe ogorun to ba si lenu ogba lada ti e o tun wa gba lada dede lada ti e ni kokan gba ninu awon eyan ogorun owo lo fe fe dayen leyin ramadan ibolo ti fe ri aduro lada yen leyin ramadan kolon ko mo sa wala nu ko mo sa joro wa lorun o olorun ba ni falaqata hamal aqaba falaqata hamal aqaba allahu akbar olorun ba ni efe fu oke jahannam efe fu da te fi ni jasibe wama adraka mal aqaba olorun ba ni re muhammad ta lo salaye fun o in teyan ma nse ti ma fi n fu oke jahannam ti o fi ni jasibe faku raqaba olorun ba ni te wa npe efe fu da te fe jasibe in te se te fi fu da in to lagbara ni o ni ka le bokun lorun eru kono de yan pada aw it'amu fi yawmi fi masqaba elekiji te ba le sin yen e prepare ounje fe nikan te bi npa yatima boyo mo rukani za maqruba ninu awon ebi aw miskina abala inni kuni ti oje za matroba eni ti ise obo daru de bi pe ta mataraba ko da ni tu fi suma iri ye pe ni sun wallah awon ta nso yi nbe lawujo wa e ba dele tele omi ngbe eyan si bu ekun pe sibi to tin jade wa ni suratul balad aya eleko kanla eleke jila eleke tala eleke rinla eleke dogun eleke rindilogun 11 to 16 ni suratu albaladi igbati ramadan o si tele ori tolo ni o fe foda ka to wa pe ninu kini ninu ramadan mo ya won o ko lo mo se sanu wa nti wona ba ni lagbara bo se bag pure water ni gbe lo masalasi e ma ya mi ko lo mo se se wa lo lorire eyin olowo eyo zakati ninu ramadan iye to won ta 85 grams of gold iye yen ni sakawo lodun eni ba ti ni lowo o da si 40 eyo kan be oni saka ninu ramadan to ba yo saka ninu ramadan ore nla ni to le pe to ba yo ninu osun mi o gba lada amako le to yi to gba ninu ramadan tori n to yo yen ni saka yen o fe fi ran awon yen lowo ko le je iran lowo fun won lati fi ri ramadan gba lati fi ri awe gba confidently gbogbo apadapata to ma da ko iftar kese awon okunrin nikan o eyin mahati sisters elomi o se iftar ri o gba lada ni ko bo re ati jalbabu amoto ba se iftar o ni gba lada wona se